Ta ni ọmọ ẹ̀yìn tòótọ́? Ọmọ ẹ̀yìn tòótọ́ ni ẹni náà tó jẹ́ wípé ó ń kẹ́kọ̀ọ́, ó ń tẹ̀lé Olúwa, ó jẹ́ni tí ó ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ó sì ń ṣe tí ọ̀rọ̀ Ọlọ́run ṣe. Ọmọlẹ́yìn Kristi là ń pè ní ọmọ ẹ̀yìn tòótọ́. Ohun mẹ́wàá la wá máa fi ń dá ọmọ ẹ̀yìn tòótọ́ mọ̀. Àkọ́kọ́, ìfẹ́ tó tayọ fún Kristi. Gbogbo ọmọ ẹ̀yìn tòótọ́ ló fẹ́ràn Kristi Jésù ju bàbá, ìyá, olólùfẹ́, ẹ̀gbọ́n, àbúrò, ẹbí àti ará àti ju ẹnikẹ́ni lọ, torí pé ó sì fẹ́ràn nǹkan tí Jésù bá sọ fún ni yóò ṣe. Ìkejì, ìfẹ́ tó tayọ sí àwọn ará. Ta ni àwọn ará? Wọ́n yìí sọmọ ìyá rẹ o, wọ́n yìí sọmọ bàbá rẹ o, wọ́n yìí sọmọ ìlú ẹ o. Kìkìdá àwọn ọmọ Ọlọ́run ẹlẹgbẹ́ rẹ̀ tá a fi ẹ̀jẹ̀ rà. Ọmọ ẹ̀yìn Kristi tòótọ́ yóò fẹ́ràn àwọn ọmọ Ọlọ́run ẹlẹgbẹ́ rẹ̀ ju àwọn ọmọ ìyá rẹ̀ lọ, àfi tí àwọn ọmọ ìyá rẹ̀ náà bá wà ní Kristi. Ìkẹta, ọmọ ẹ̀yìn tòótọ́ yóò yára ẹ̀ kúrò lọ́dọ̀ ẹbí. Bẹ́ẹ̀ ni Jésù wípé tí ẹ bá kọ bàbá, ìyá, ẹbí, ará sílẹ̀, ò lè ṣe ọmọ ẹ̀yìn mi ní tòótọ́. Mátíù orí 10 ẹsẹ̀ 34 sí ẹsẹ̀ 37. Ìkẹrin, ọmọ ẹ̀yìn tòótọ́ kí la fi dà mọ̀? Yóò yàgò fún ara ẹ̀. Ìyẹn ni pé kò ní ṣe ntí ara rẹ̀ fẹ́, ntí Kristi nìkan bá fẹ́ òun ni yóò máa ṣe. Ta ni ọmọ ẹ̀yìn tòótọ́? Ìkarùn-ún, àmì karùn-ún, yóò máa gbé àgbélébù rẹ̀. Àgbélébù yìí ni pé yóò ṣe tán láti jìyà fún Kristi. Bí wọ́n bá bú, tí wọ́n kàn lábùkù, tí wọ́n fìyà jẹ, tí wọ́n pọ́n lójú nítorí Kristi, yóò máa tẹ̀lé Jésù so. Ìkẹfà, gbogbo nǹkan tó ní Jésù ló ní. Ìkeje, ojú kan là dá ní Kristi nìkan nílépa ẹ̀. Jésù Kristi náà ló sì fẹ́ jọ, torí Jésù yìí pé ọmọ ẹ̀yìn kan ò ní ju Olúwa rẹ̀ lọ. Olúwa kan ṣoṣo la ní, Jésù Kristi. Ìkẹjọ ní ìrẹ̀lẹ̀. Ìkẹsàn ni pé ọmọ ẹ̀yìn tòótọ́ yóò dúró nínú ọ̀rọ̀. Ìkẹwàá, ọmọ ẹ̀yìn a máa ṣèso. Á ṣèso ìrònúpìwàdà. Ìkejì, á ṣèso mímú ọkàn wá sọ́dọ̀ Kristi. Ìkẹta, á ṣèso ti ẹ̀mí. Tí fọ́nrán yìí bá ṣe ọ́ lóore, rí i wípé o pín pẹ̀lẹ́ lómìnira. Fẹ́ràn rẹ o, tó bá wà ní bèrè tó ń tawọ́ tasẹ̀ nú ẹ̀, kọ síbẹ̀. Mo rọ̀ ẹ́, Ọlọ́run rán mi láti kọ́ àwọn àyànfẹ́, láti pèsè wọn sílẹ̀ fún ìrìn àjò àyànmọ́. Mo fẹ́ kó darapọ̀ mọ́ àwọn àyànfẹ́ ní oṣù kẹjọ, ọjọ́ 9 sí ọjọ́ 16. Kàn sí líǹkì tó wà ní abẹ́ fọ́nrán yìí kó rí wípé ó jẹ́ olùkópa o, yóò dára fún ẹ.